Dagunduro tí wọ́n jẹ́ àwọn àti iléeṣẹ́ wọn Rhapsody tí wọ́n jẹ́ partner pàtàkì pẹ̀lú P&P pẹ̀lú Adébáyọ̀ Faleke pẹ̀lú ìkànnì Fresh FM Nigeria. Àwọn náà ni wọ́n léwájú àwọn ikọ̀ P&P àtàwọn ọ̀tọ̀kùlú ìlú míì lọ sí tọ́à tí mo sọ fún yín yẹn ẹ ti rántí tí mo jábọ̀ fún yín láyé àjẹjọ́. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè Ghana ni mo ti ń bá wọn sọ̀rọ̀ ní ìjẹjọ́ yẹn tẹ́ fi gbóhùn wọn lágbàgbé wọ́n ti dé báyìí o bọ̀dá dé o bí akẹ́kọ̀ọ́ gbóhùn bọ̀dá náà kẹ́ lè bá mọ̀ pé bọ̀dá ti dé yes. Dr. Sokun Dagunduro ẹ kọ́kọ́ kí nìkan ni o torí mo mọ̀ pé ọ̀rọ̀ ń gbọ̀n yín ẹ ti dìde dígbọ̀ndígbọ̀n kì í ṣe bí ta lágànná ẹ kàn kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ẹ wà nù ilé agbára. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri o ṣe dáadáa la bá yín o ẹ kú lé o. We want to greet you in Ghana and say Akwaba. Akwaba baba. I say Wezo. Wezo. Ẹ rí i pé mo gbọ́ èdè yẹn gan. Akwaba Wezo. All right. Ohun bàdá tó kún bọ̀ nìyẹn. Yes, èmi àti wọn ò jọ mú nǹkan lẹ̀ bàbá di abala wọn. Àmọ́ jẹ́ kí èmi ó kọ́kọ́ gbé yín rìnrìn àjò náà. Orí rédíò dé tẹlifíṣàn. Bayo Faleke Fans Initiative ní diaspora community Bayo Faleke Fans tẹ́ wà ní diaspora. Mo kí yín o. Gbogbo olólùfẹ́ Bayo Faleke náà ti ń bẹ ní Naija mo tún kí yín o ṣe ń ṣe nọ́mà ojú òní ti wà láéláé. Orílẹ̀-èdè Ethiopia wọ́n ti gbé ètò tuntun kan kalẹ̀ o ẹ̀yin èèyàn wọ́n ti gbé ètò tuntun kan kalẹ̀ tó fi jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ìlànà ìdókòwò àwọn requirement tí ẹ gbọ́dọ̀ ní tí ẹ bá fẹ́ dókòwò sí orílẹ̀-èdè wọ́n pè ní new 10-year golden visa program wọ́n fẹ́ fi attract àwọn high value foreign investors káàkiri àgbáńlá ayé ni ntí ìlànà visa yẹn tó máa dálé lórí nìyẹn. Ethiopia orílẹ̀-èdè ńlá orílẹ̀-èdè pàtàkì orílẹ̀-èdè tó jẹ́ pé orílẹ̀-èdè kankan ò lè sọ pé àwọn mú wọn lẹ́rú àwọn colonize wọn orílẹ̀-èdè Italy ló ṣe wọ́n ṣe tì wọ́n lé wọn kàbàkàbà ẹ ti rá Áfíríkà kó lé funfun kàbàkàbà ó bá funfun jagun ṣẹ́gun funfun. Ethiopia ara àwọn orílẹ̀-èdè tí ń bẹ nínú Bíbélì so ẹ ti mọ̀ pé ancient history orílẹ̀-èdè Ethiopia ó fẹ́ gan o kódà ẹ wò ó nígbà àwọn kan bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ wọ́n ní ó dàbẹ̀ ń pé DNA Jésù olùgbàlà ó dàbẹ̀ ń pé àwọn ó tọpasẹ̀ lọ sí Ethiopia oníkan lọ́jọ́ yẹn mo kàn sin gbẹ́rẹ́ kakọ́ yẹn ni ara àwọn nǹkan tí Dr. Sokun Dagunduro tí wọ́n bá mi pẹ̀kẹ́lù tájọ mọ́ tu pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ bá a bá ti dábàlá tí wọ́n àtàwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka aviation tó ń ṣẹlẹ̀ lẹ́ka japa àti bẹ́ẹ̀ lọ Báyọ̀ o. P&P pẹ̀lú Bayo Faleke lórí Fresh FM Nigeria lára àwọn nǹkan tí ẹ tún máa láǹfààní àti gbọ́ bá bá dábàlá ìyànnàná pẹ̀lú Dr. Dagunduro òun náà máa ní ìròyìn lẹ́ka aviation o ṣe mọ airline domestic airline United Nigeria Airlines yẹn yes United Nigeria Airlines ṣe mọ̀ pé abẹ́lé ni wọ́n ti ń gbèrò tẹ́lẹ̀ gbèrò from Port Harcourt to Abuja to Lagos to Enugu gbogbo ẹ̀ lábẹ́lé nínú Naija àmọ́ wọ́n ti fẹ́ fẹjú okòwò wọ́n ti fẹ́ fẹjú iṣẹ́ wọ́n ti fẹ́ jẹ́ kí iṣẹ́ wọn gbòòrò sí láìpẹ́ láì jìnnà ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé
wọ́n ti ń tágẹ́ẹ̀tì àti máa ná Amẹ́ríkà wọ́n sì fẹ́ máa ná Dubai àti orílẹ̀-èdè wo bàbá dábàlà bẹ̀ all right. sọ òtítọ́ jáde orí rédíò dé tẹlifíṣàn ó tá ìmọ̀lẹ́ka ilẹ̀ wa adigun òkìkọ ọmọ sẹ́yìn. yes ǹjẹ́ mú kókó kan mọ́ kó di kókó mẹ́ta kókó gbọ́dọ̀ pọ̀ jù náà kó má di kókó lára àwọn kókó analysis wa tí a máa ṣe lẹ́nujọ́ mẹ́ta it isn't funny o àbí kí n sọ pé it wasn't funny toró ti ṣẹlẹ̀ lọ òun náà ni ìṣẹ̀lẹ̀ ọkọ̀ òfurufú fẹ́ bà díẹ̀ ló kù kí kó kàgbá kan ọkọ̀ òfurufú tó fẹ́ bà kàgbá kan ó fẹ́ crash land ní Enugu Ọlọ́run Elédùmarè bá wa dóòlà àwọn èèyàn màá fẹ́ jẹ́ kí èmi àti Dr. Dagunduro ká tó mẹ́nu bà ẹ ṣe ẹ mú gbogbo eléyìí lọ́wọ́ ẹ wá jẹ́ kí èmi ó gbé yín rìnrìn àjò báyìí ẹ tẹ̀lé mi ẹ jẹ́ àjọ bábà á lò fò à ń lọ sí orílẹ̀-èdè kan tí òun náà ti jẹ́ empire nígbà kan orílẹ̀-èdè yẹn kẹ̀dẹ̀rẹ́ bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí ara àwọn orílẹ̀-èdè alágbára àgbáyé ni ara àwọn super powers ni di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí àwọn náà ti jayé abátari wọ́n ti jayé fàmílétè nítorí àwọn náà ti annex oríṣiríṣi ilẹ̀ oríṣiríṣi agbègbè oríṣiríṣi regions just like bí àwọn Britain bí àwọn náà ṣe tiwọn tó fi jẹ́ pé bàbá ń kà ní méní méjì á máa sọ pé orílẹ̀-èdè tó nílẹ̀ jù lágbàáyé Britain ni o kí màmá ṣàlì tó kú wá ní àyà ṣàlì ló nílẹ̀ jù lágbàáyé ó ní bó ṣe jẹ́ àmọ́ ṣe mọ̀ pé ọmọ ṣàlì gangan ní ń bẹ lórí oyè báyìí King Charles so ẹja sọ pé àwọn ni wọ́n nílẹ̀ jù lágbàáyé away from that orílẹ̀-èdè kan náà gbẹ́nulé ara àwọn orílẹ̀-èdè tí ṣáà nẹ́ẹ̀sì tí mọ́ ṣáà nílẹ̀ kiri tí ò ní jẹ́ règbèrègbè ti ẹnìkan ẹ̀yin èèyàn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ní ọdún tipẹ́tipẹ́ ọdún nàmí nalẹ̀ orílẹ̀-èdè tí mo fẹ́ sọ̀rọ̀ ń pa èyí àti agbègbè tẹ́ ẹ máa gbọ́ orúkọ wọn láìpẹ́ yìí orílẹ̀-èdè yẹn wá ara àwọn ilẹ̀ tó ànẹ́ẹ̀sì tí ń jọba lé lórí tí ń lo dáúlà lé lórí orílẹ̀-èdè yẹn wá broke ó wá fẹ́ ta ilẹ̀ rẹ̀ bíi kéèyàn kan broke kéèyàn kan wò pé èmi rèé mo nílẹ̀ sí Lẹ́kì o mo nílẹ̀ sájà o mo nílẹ̀ sí Àkúrẹ́ o mo nílẹ̀ sí Ìbàdàn èwo mo lè sáré gbé tà báyìí kí n fi kín bùkátà o orílẹ̀-èdè yẹn kàn gbé bẹ́ẹ̀ ń ta ni ibẹ̀ yẹn lónìí ibi tí orílẹ̀-èdè táwọn ìgbé tà ó ti di ìpínlẹ̀ lórílẹ̀-èdè kan ẹ má jà ń wà yín jìnnà ẹ̀yin èèyàn bá mi ká lọ ẹ jẹ́ àjọ rìnrìn àjò yìí lórí P&P ìgbà tí n bá fulẹ̀ ìrìn àjò tí mo fẹ́ gbé yín rìn ni mò ń lọ sábàlá tí a ti máa ń gba Dr. Tokunbo Dagunduro láti sọ àwọn ọ̀rọ̀ àtàwọn ọ̀rọ̀ gẹ́gẹ́ bí resource personnel wa ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o people and places pẹ̀lú Bayo o. Bayo Faleke ni wọ́n mọ̀ sí. All right. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa èyí? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀ kan tí wọ́n tà àbí kí n sọ pé agbègbè mi ìjà Yorùbá tí n bá sọ pé ilẹ̀ kan tí wọ́n tà àbí agbègbè kan tí wọ́n tà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe tà níta Bàṣá ṣẹ́tí mọ́ Bàṣá wọ́n tà níta Ọ̀pọ̀kú Ọ̀yọ̀kú wọ́n tà nípa ìta Gbàǹjo àmọ́ ní ilẹ̀ òní tó mọ́ wa ojúmọ́ tó mọ́ wa orílẹ̀-èdè ilẹ̀ àbí agbègbè tí wọ́n tà yẹn ó ti ju odidi orílẹ̀-èdè lọ ní ọrọ̀ ní pípọ̀ sí àti
ní sànmọ́nì. Imagine kéèyàn kan máa ta a piece of land ní ọ̀pọ̀kú ọ̀yọ̀kú kí piece of land yẹn dẹ̀ padà wá lọ worth trillions of dollars. Ṣé ẹ máa perú bargain yẹn, ẹ máa perú ìdúnàdúrà yẹn ní bargain of a lifetime ni àbí títà òpònú látọwọ́ ẹni tí ó tà? Well, this is exactly what happened in 1867, ẹ̀yin èèyàn. Ẹnìkan ní 18 kẹ̀? Yes now, 1867. Nígbà yẹn, ní 1867 yẹn, agbègbè ilẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, Alaska ní ń jẹ́ o. Ẹnìkan ní Alaska kẹ̀? Yes, Alaska ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Alaska ní agbègbè yẹn. Ní ọdún 1867 yìí, ilẹ̀ Amẹ́ríkà tí Alaska wà lónìí kọ́ ló ní Alaska o. The United States ní 1867 àwọn kọ́ ni wọ́n ní agbègbè Alaska o. Ẹ gẹ́ẹ̀sì orílẹ̀-èdè tó ní Russia. Russia ló ní Alaska. Russia ló gbé Alaska tà ní gbàǹjo f'Amẹ́ríkà. Bí ìgbà wọn lagolé nǹkan lórí gbọ̀ngàn ta ni ọ̀rà o. Kálólúwa yẹn ti dáyé ńgbà yẹn ní ìsìn ṣé ń bá ti rà á. Olúwa ó ti dọlọ́rọ̀ yanturu ọlọ́rọ̀ rẹpẹtẹ. Russia gbé Alaska tà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Russia ló ní Alaska for so many years. Russia ló ní Alaska fún odidi ọdún tọ́pọ̀. But at a point, there was a problem. Fún Russia ní ìṣòro. Russia ní ìṣòro. Kẹ̀dẹ̀ mọ́ wo Alaska yẹn. Alaska yẹn kì í ṣe pé ó súnmọ́ Russia o. Ó jìnnà sí Moscow. Ó jìnnà sí Russia jìnnà. Bí ká pé àpẹẹrẹ bí ayé ṣe jìnnà sí ọ̀run ni o. Ó jìnnà gan, kò jọra wọn o. Kò súnmọ́ Alaska, ò súnmọ́ Russia kankan o. So ara àṣòro Russia gan nìyẹn pé ilẹ̀ tó jẹ́ tiwa yìí, agbègbè tó jẹ́ tiwa yìí, fẹ̀ẹ̀kan náà ó kúkú difficult láti govern, ó difficult láti defend bógun bá tiẹ̀ fẹ́ jabẹ̀ torí distance, ó tún wá expensive láti maintain fún wa Russia, orílẹ̀-èdè Russia. Ara ìṣòro kan gbòógì tí Russia ní lórí ilẹ̀ wọn tí ṣe Alaska nù. Ẹ̀yin èèyàn mi l'Amẹ́ríkà ṣe ti gbọ́ rí. Mr. Adeyinka, President Bayo Faleke Fans Initiative ní Amẹ́ríkà ṣe ti gbọ́ rí. Ìyáláyà ní New Jersey Alpha ṣe ti gbọ́ rí. Mr. Ajala ṣe ti gbọ́ rí ṣá. Pé Russia ló ní Alaska yín nígbà kan. Àmọ́ torí pé distance yẹn ojú ẹ bá ń gbọ́ ojú Russia ò tẹ́yìn mọ́ l'Alaska ṣe jẹ́jẹ́, ojú Russia kò tó règbèrègbè ibi tí wọ́n ní ilẹ̀ wọn sí tíṣà Alaska láti govern, láti manage, láti jẹ gàba lé lórí. Àmọ́ àwọn ni wọ́n ní, Russia ló ní Alaska. Láti wá make matter yẹn worse sí, Russia ṣẹ̀ṣẹ̀ ja ogun burúkú kan wọ́n ń pè ní Crimean War. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ja ogun yẹn tán gbà yẹn. Ó wá affect ogun tí Russia jà yẹn, wá affect economy wọn gan-an. Ọrọ̀ ajé wọn fara gbá nínú ogun tí wọ́n jà yẹn. Ọrọ̀ ajé Russia ó fi ọ̀gọ́ ó fi gún ṣó látàrí ogun tí wọ́n jà wọn. Ìjọba wa nílò owó, ẹnu gbẹ. Orílẹ̀-èdè Russia wa nílò owó, ẹnu gbẹ táítáí. Ṣéǹjì sòjóró lọ́wọ́ wọn. Eku òkè bí eku fún Russia, ẹyẹ òkè bí ẹyẹ fún Russia. Ọmọnìyàn náà ò fọhùn tiẹ̀ bí ọmọnìyàn. In short, Russia broke pa. Russia wá wò ṣẹ̀mọ̀ ọlọ́mọdé á broke, kò sẹ́ni tí ìṣàbà broke, ṣẹ̀mọ̀ pé tẹ́ bá broke ẹ wàá mọ̀ wo àwọn dúkìá yín tẹ́ ní pé èwo lẹ lè gbé ta o, Ọlọ́run jọ̀ọ́ mọ̀jà broke o, mọ̀jà ṣàìsàn, mọ̀jà arákòbá, mọ̀jà arógun ẹjọ́, mọ̀jà rí wàhálà tá a fi broke o. Gbogbo ẹni tó broke
àtàwa náà tá à ń bẹ lọ́hùn ọlọ́hun kó ṣínà oore tuntun fún wa. àmọ́ màláìkà tí ń gbaná afẹ́fẹ́ kọjá ló jẹ́ ń sáré ju prayer point yìí náà pé kájọ lò ó. àmọ́ Russia broke béèyàn bá sì ti broke yóò mọ wo ohun tí ó fẹ́ gbé tà. ọkàn Russia àwọn ìjọba Russia ọkàn wọn kàn lọ síbi Alaska yìí tá a ní yìí ṣáà ní sọlẹ̀ ìdòwò ká fi gbọ́ bùkátà ayé wa báyìí tí sàmánì ti ń lọ tí ń rí ní Russia yìí ṣé à ní ta Alaska yìí báyìí. ara àwọn nǹkan tó wá ń ba Russia lẹ́rù ni pé yes àwọn nílò owó àmọ́ tó gun míì gan bá ogun míì bá tún lọ bẹ́ẹ̀lẹ̀ especially bí irú Britain bẹ́ẹ̀ ni ilẹ̀ Gẹ̀ẹ́sì bá tún lọ pé àwọn níjà táwọn jọ jà tí Britain àti Russia jọ jà tí Britain bá lọ win ní àwọn ṣé Britain ò ní lọ já Alaska yẹn gbà mọ́ àwọn lọ́wọ́ ṣé Britain ò tún ní já Alaska gbà mọ́ àwọn ní ọwọ́. wọ́n tún ara nǹkan tí wọ́n fi wò pé dípò káwọn ó lùsì Alaska tán yányán láì wá rérè kankan bẹ̀ instead káwọn ó lùsì Alaska without getting anything in return. wo ẹ jẹ́ káwọn kúkú gbé kínní ìta ìkan lọ́mọkùnrin ń ṣe bí akọni. That was how Russia as an empire. That was how Russia made a surprising decision. Decision yẹn nípa àwọn ó gbé Alaska ta ni. Instead of waiting to lose Alaska in a future war, they decided to sell it off. Who was the buyer? Who was the buyer of Alaska? The buyer of Alaska, the lucky buyer. Let me put it that way. In it. Instead the time we'll lose Alaska, the lucky buyer was the United States. Ní ọgbọ̀njọ́ oṣù kẹta March 38th, ọdún 1867, the two countries sat together and they both signed an agreement. Agreement gbígbé tá ẹ mọ̀ pé bá a ṣe ń talẹ̀ tá à ń talẹ̀ bí real estate matter náà ni ẹ mọ̀ pé ń tá talẹ̀ fún aṣa agreement fún pé èmi lágbájá mo talẹ̀ fún ọ ẹ̀ ń tá talẹ̀ fún mo talẹ̀ fún ẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jókòó lọ́dún náà lọ́hùn 1867. ẹ béèrè kí ni price tí wọ́n ta Alaska. nǹkan kan ń bọ̀ tó máa yà yín lẹ́nu díẹ̀ nípa Alaska tí wọ́n gbé tà yìí o. ẹ béèrè kí ni price tí wọ́n ta Alaska. wọ́n ta Alaska ní $7.2 million. Russia ta Alaska, agbègbè Alaska, ilẹ̀ yẹn wọ́n tà fún America, the United States ní $7.2 million. ẹnìkan kígbe pé yé kúkúṣì owó ajé o odidi owó ní $7.2 million. Yes, nígbà yẹn owó ni. àmọ́ bẹ́ẹ̀ bá wo agbègbè Alaska tí wọ́n tà fún America yìí bí ìgbà tí èèyàn ta nǹkan ní gbàǹjo tọkàn gbòǹkan ó sì lágolé lórí bẹ́ẹ̀ ni Russia tà fún wọn. Yes, torí pé tẹ bá divide size Alaska tẹ divide ẹ pẹ̀lú owó tí wọ́n tà ọ́n pẹ̀lú $7.2 million. ẹ mọye tí Russia ẹ mọye tí America ra Alaska lọ́wọ́ Russia ni. America ra mo fẹ́ gbélé ṣirò náà. America ra agbègbè Alaska lọ́wọ́ Russia ní 2 cents. Blatokùnbọ̀ 2 cents bí èlò náà. ẹ mọ̀ bínú o bí èlò ní 2 cents náà bàbá ṣí sí náírà. It's a minimal fraction of $1. $1, 1,004. so 2,800. 2,800 naira. Bẹ́ẹ̀ni. kó lè yí ẹ̀yin èèyàn wa ẹja sọ pé déédéé bíi 2,800 naira 2,800 ní o náírà mi ní dọ́là o ní éka kan Alaska tí Russia tà fún America. So bí ìgbà America kó fà ó ra éka kan Alaska ní 2 cents tá a bá gbé léṣirò $7.2 million.
nǹkan ti ṣẹlẹ̀ nínú àwọn ìwé ìtàn, nǹkan ti ṣẹlẹ̀ nínú ìtàn àgbáyé gan. Àwọn nǹkan tó funny, àwọn nǹkan tó panilẹ́kùn, àwọn nǹkan tó panilẹ́rìn, àwọn nǹkan tí wọ́n dàbí fun facts. Bí Amẹ́ríkà ṣe ra Alaska ní $7.2 million ní ìṣirò 2 cents per acre lọ́wọ́ Russia nìyẹn o. Imagine buying land today for that price of a few coins. Imagine. Interestingly, inú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Amẹ́ríkà ò dùn gbà yẹn síjọba wọn nípa bí Amẹ́ríkà ṣe lọ ralẹ̀. Wọ́n rí pé Amẹ́ríkà lọ ra Alaska lọ́wọ́ Russia bí ìgbèyàn bàná owó fowó ṣòfò. Àwọn newspapers, àwọn oníròyìn, àwọn agbóhùnsáfẹ́fẹ́ bíi wáyé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìjọba Amẹ́ríkà ṣẹ̀sín. Àwọn oníròyìn ilẹ̀ Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí ní jábánà ìjọba ilẹ̀ Amẹ́ríkà pé ẹ tún lọ fowó ṣòfò, ẹ lọ ra Alaska bí ìgbèyàn lọ ra òkú àparò, bí ìgbèyàn lọ ra àgbébọ̀ adìẹ. Alágbébọ̀ adìẹ ó yé ó pa fún un ni alágbébọ̀ adìẹ gbére ọjà lọ́rẹ̀ẹ́ tà. Ẹ mọ̀ nǹkan kan ni, ṣe rí arákùnrin kan wà wọ́n ń porúkọ ẹ̀ ní William Seward. Ṣe rí William Seward yẹn ó ní Secretary of State fún US, òun ni US Secretary of State nígbà yẹn lọ́dún náà lọ́hùn. William Seward òun ló push, òun ló spearhead di Amẹ́ríkà ẹjẹ́ ara lẹ́yìn Amẹ́ríkà ẹjẹ́ ara Alaska lọ́wọ́ Russia ó sì dá o. Òun ló push, òun ni ó spearhead yẹ. Ńgbà ọ̀rọ̀ wa backfire táràlú wa bẹ̀rẹ̀ sí ní fi Amẹ́ríkà tán fìjọba wọn ṣẹ̀sín ni wọ́n á tọ́ka sí ọkùnrin Seward ń pé Seward yìí akóṣìbérò ni o, ìwọ ọkùnrin William Seward yìí o èsì èèyàn dáadáa o, ìwọ lọ mú ra ìràkúra o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Wọ́n ní Alaska ilẹ̀ tó jẹ́ pé yìnyín nìkan ní máa ń bo gbogbo orí àpáta wọn, yìnyín nìkan ní máa ń bo gbogbo orí àpáta wọn, igi àpáta pààrà kí ni ń bẹ l'Alaska t'Amẹ́ríkà lọ rà lọ́wọ́ Russia. Wọ́n fi àwọn ọmọ Amẹ́ríkà fìjọba Amẹ́ríkà ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹn lọ́dún náà lọ́hùn. Wọ́n ní ṣe snow tí kàn àti ice tí kàn máa ń jábọ́ lé agbègbè òun lórí ilẹ̀ òun àtàwọn àgbọ̀nrín èbó tí máa ń yọjú nínú igbó, ìyẹn lẹ fi $7.2 million lẹ́lẹ́ lọ́ọ́ fi rà. Àṣeká ní Amẹ́ríkà ọ̀rá Alaska níbi ìgbìyàn ju ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ tó jùnú ni. Many years later, lọ́pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn tí Amẹ́ríkà ti ra Alaska tí wọ́n ti fi ìjọba ṣẹ̀sín, tí wọ́n ti fi ìjọba ṣe yẹ̀yẹ́, tí wọ́n fi William Seward náà ṣe yẹ̀yẹ́ pé ìwọ ló kó aṣíyọ́yọ́ ń tààrà ìràkúrà. Many years later, many years after, àwọn onírìn àjò tí máa tójú bọ ìlú agbègbè káàkiri, àwọn explorers wọ́n wá ibi wọ́n ti á ń tẹ̀lé kiri tí wọ́n wá nǹkan kiri àgbáyé. Àwọn explorers ló wá discover pé Alaska tí Amẹ́ríkà rà lọ́wọ́ Russia yìí ó kún fọ́fọ́ fún góòlù. Wúrà ní jẹ́ bẹ́ẹ̀, ó kún fọ́fọ́ fún gold, very huge quantities of gold ni wọ́n discover ní Alaska. Yàtọ̀ sí gold, àwọn explorers, àwọn oníṣẹ́ ìwádìí wọ́n tún discover enormous, as in very huge reserves of oil and natural gas ní Alaska. That is to say, Alaska ní natural gas, ó ní ọyẹ irú ètí Nàìjíríà ní ọyẹ tó pọ̀. Tí ìṣẹ́gbẹ́ ti Nàìjíríà yìí ó tún wá ní góòlù àtàwọn nǹkan àlùmọ́nì mèremèremère. Àṣé ńgbà náà kò tí ì sí àwọn irinṣẹ́ ńgbà tí Amẹ́ríkà ra Alaska lọ́wọ́ Russia. Àṣé ojú ọlọ́bẹ̀ àwọn èèyàn tí develop àwọn irinṣẹ́ tí wọ́n fi discover àwọn àlùmọ́nì tí ń bẹ nínú Alaska ní lágbègbè Alaska. As I am talking to you, Alaska is a state. State kan ẹ̀yin ará Alaska ẹ kí wa ń bí o, àwa náà wà ń bí ẹ kí wa lórí people and places o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Alaska is a state in the United States. Ìpínlẹ̀ kan ní agbègbè Alaska tí Amẹ́ríkà rà lọ́wọ́ Russia. Ìpínlẹ̀ kan ní lónìí báyìí. Ìpínlẹ̀ nínú àwọn ìpínlẹ̀ ilẹ̀ Amẹ́ríkà. Bó ṣe jẹ́ ìpínlẹ̀ yẹn,
ṣe mọ̀ pé if we are to measure Alaska by land mass, Alaska just a state in America, Alaska tóbi ju Nàìjíríà lọ by land mass. Yóò fẹ́ tó bí ìdá bí ká sọ pé bí ìlàjì ara wọn. Alaska ó tóbi ìpínlẹ̀ ní oní Amẹ́ríkà, Alaska yẹn ní land mass ó tóbi ju Nàìjíríà lọ. Bàbá wọn pẹ̀lú bí ilẹ̀ ṣe fẹ̀ tó. Ó wá that is pé Alaska ó lọ́rọ̀ ju Nàìjíríà lọ, yóò ní natural gas, yóò ní oil, ọyẹ, yóò ní góòlù. Ẹni tí ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ tí Russia tà fún Amẹ́ríkà lọ́dún 1867 nù tí wọ́n fi Amẹ́ríkà ṣe yẹ̀yẹ́ lé lórí. Nígbà náà wọ́n rí bí sọwọ́nù fowó ṣòfò. Àmọ́ nílé òní tó mọ́ ṣe rí Alaska tá à ń sọ yìí. Alaska is among the richest fishing grounds in the world. Pé ẹja táwọn pẹjapẹja ó ti rí ẹja àlùbáríkà, ẹja àárẹ̀. Ẹ̀yin ará Alaska tẹ́ wà ní Amẹ́ríkà tẹ́ jọmọ Nàìjíríà, ẹ dákun ẹ bá ń ta ko ọ̀rọ̀ yìí pé fàbú ni o ọ̀ kẹgbẹ́ lẹ́sẹ̀ pé yes bẹ́ẹ̀ lórí. Ẹ send message sí mi lórí WhatsApp. Yàtọ̀ sí pé ibùdó òpẹja lára àwọn ibùdó òpẹja tó wà yàmì jù lágbàáyé, Alaska bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, àwọn igbó ijù wọn, forest wọn ó rich gan. Alaska ní forest, Alaska ní minerals, Alaska láwọn other natural resources tó add value mọ́ Alaska. Alaska worth trillions of dollars ní 2026 èyí tí mo máa ń sọ̀rọ̀, pẹ̀lú ọrọ̀ àtàlùmọ́ọ́nì tẹ́lẹ̀dùmarè tó deposit sí Alaska. Alaska lónìí ó worth trillions of dollars. Ẹ ti sùn ẹ̀yin èèyàn, ẹ ti sùn. Àǹfààní tí ilẹ̀ Amẹ́ríkà tún wá ń jẹ lára Alaska ni pé nílẹ̀ òní tó mọ́ Alaska yìí, a state in the United States, a state. Pẹ̀lẹ́ o Ọlọ́ládé, ó ń kí mi láti Alaska. Ẹ ṣé o láti Alaska, Ọlọ́ládé Mrs. Money. Alaska torí bó ṣe fọgbọ́n tí ò fi taratara jìnnà sí Russia, kò fi taratara, ó jìnnà o bọ̀ kò fi taratara jìnnà. Ó dẹ̀ tún súnmọ́ Pacific. Alaska wà di one of the most important military locations in the world. Tó fi jẹ́ pé ní during lásìkò World War II tá à ń jagun àgbáyé ẹlẹ́ẹ̀kejì àti lásìkò ogun dúkù tá a mọ̀ sí Cold War, Alaska plays a very significant role and strategic role fún ilẹ̀ Amẹ́ríkà láti máa fi kó guiding. So agbègbè Alaska yẹn wà lára bí Amẹ́ríkà fi kó guiding tí wọ́n dẹ̀ fi military base tó lágbára sí. So Alaska today is one of America's most important frontiers. Bọ́dọ̀ bá dọ̀rọ̀ ká kó guiding. Alaska ní America is the largest state in the United States by land area, by land mass. Yet population gbogbo wọn l'Alaska ó less than 800,000 ní state tó ju Nigeria lọ. Nigeria by land mass àwa dẹ̀ lọ bí 220 million. Ọlọ́run ẹ ṣá tó bí ẹ ṣá máa ń ṣe gbogbo nǹkan tí yín lódù náà ni. Yes. Bọ̀dá Tòkunbọ̀, Alaska ń gbọ̀n mí. Bí ẹ bá rí sẹ́ńjì ẹ dákun ẹ bá ń wá àwọn sẹ́ńjì díẹ̀díẹ̀ o. Ká lọ jayé Alaska, ká fojú lóúnjẹ, ká ra àwọn nǹkan ara mẹ́rìírí, ká ra àwọn nǹkan ayọ̀, ká dunnú l'Alaska. Ẹ gbé mi lọ jayé l'Alaska, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Bọ̀dá Tòkunbọ̀, over to you. Kò sí wàhálà. Kò sí wàhálà. It is doable. Ẹ sọ pé it is done. It is done. Ìyẹn mo fẹ́ gbọ́. Doable yẹn tún lọ fa. We are all world citizens. Okay. And kò sí nǹkan tó ní ká máa explore. Ẹ já lọ explore. I tell people that ẹni tó bá lọ sí America kó gbìyànjú àti dé Alaska. Because if we want to recall the history of the United States, Alaska is one of the source. It was home to the Red Indians. So kò sí tán bá fẹ́ sọ̀rọ̀ history America, before it was formerly made territorial state of the United States ní 1912. Ó ti ń exist tipẹ́, and that was a major settlement
for the Red Indians, who are Yes. the original owners owner of of United the States United of America. States. Wow. tó bẹ́ẹ̀ lẹ́jẹ́ sọ to show it is massive. èèyàn máa wé ṣé orílẹ̀-èdè kankan wà tó tóbi tó Nàìjíríà. Àbí ìpínlẹ̀. ká tó wá sọ pé àbí ìpínlẹ̀ orílẹ̀-èdè gan ká tó wá sọ ìpínlẹ̀. àmọ́ pé Russia tóbi àǹkó. Bẹ́ẹ̀ni. So it's just a state in America. Ó tóbi ju the entire Nigeria lọ. Ọ̀tán. Ní landmass is about 1.7 million square meter. Yeah. And Nigeria is about 923 square meter for geography Bí students. ìlàjì ni o. So almost 60% Kai. ní bí ìgbà tó bá yẹ pé times 2. So definitely wọ́n lè gbé gbogbo Nigeria. Nàìjíríà báyìí kí wọ́n lọ jù sínú state kan l'Amẹ́ríkà. Agbèmí. Alaska máa gbé Nàìjíríà. Àwọn yẹn máa ń béèrè pé wọ́n ní state kan l'Amẹ́ríkà ju Nàìjíríà lọ. Alaska yẹn. Alaska yẹn ni. Ṣé ti eyín ẹ̀yìn yẹn? Ṣé ẹ ti gbọ́? Fine. Ẹ ṣe bọ̀dá tó kàn bọ̀ tí ẹ bá mi fi ẹnu kún kí ohun gbogbo kó lè bá kúnná. All right, ẹ jẹ́ á padà sí abala tiwa ojàre. Ẹ káàbọ̀ láti Ghana. Ẹ kúlẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà sọ́kò òjèpo. Òjèpo. Yes, mo ti hint àwọn olólùfẹ́ Bayo Faleke, olólùfẹ́ people and places káàkiri àgbáyé pé gbogbo ẹni tó bá ní ìfẹ́ sí àti rìnrìn àjò pẹ̀lú people and places ètò tí ń lọ lọ́wọ́. Àkọ́kọ́ máa tọ́ àwọn West African countries kan ká kọ́kọ́ fi mẹ́nu bẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ bá ti rìnrìn àjò lọ àbí ẹ ti rìnrìn àjò lọ́gán tẹ́ kàn wí pé àyè tún fẹ́ explore àyè jẹ́ àtúnjọ jayé lọ tẹ́ fẹ́ rìnrìn àjò pẹ̀lú Bayo Faleke ẹ fẹ́ rìnrìn àjò pẹ̀lú people and places tájọ lọ fara nísinmi gbàtẹ́gùn. Mo ní ẹ máa múra lẹ̀ o láìpẹ́ láì jìnnà ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìkéde tí a sọ bá ṣe rìn. But before then Dr. Tokunbo Dagunduro àwọn ti lọ mẹ́nu bẹ̀ mo sì jábọ̀ bí nǹkan ṣe ń lọ ní igun bẹ̀rùn láàrin ìṣẹ́jú 3-4 ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n ẹ̀yin lẹ lọ mẹ́nu bẹ̀. Mo sọ fáwọn èèyàn pé ibi tẹ́ ẹ ti lọ jayé wọn èmi ò tí ì lọ jayé ibẹ̀ wọn èyí tí ì lọ gbatẹ́gùn ibẹ̀ wọn ṣùgbọ́n nígbà tá a bá jọ dílé dàgbọ̀n kóra wa lọ ní bá a ṣí àjọ lọ mójútó àmẹ́yìn tẹ́ ẹ ti lọ láàrin 3 minutes ẹ bá mi share experience yín ká dẹ̀ fi wo ká gbé lórí òṣùwọ̀n tourism orílẹ̀-èdè Nàìjíríà. Well kì í ṣe ìgbà àkọ́kọ́ sí orílẹ̀-èdè Ghana. Ṣùgbọ́n that particular trip was specific and purposeful. Okay, how do we open up tourism? Kí lè nìkan tá a máa ń ṣe lọ́dọ̀ tiwa? We look at Europe ń tilẹ̀kùn àbí? Now why don't we, if we are saying Africa for Africa, Yorùbá ní ilé láti ń kẹ́sọ̀ ròde. Let's start from West Africa. So ló mú ikọ̀ wa dìde pẹ̀lú people and places. So àti TV Africa náà kò that let's embark. And we'll be hearing about one safari resort, massive and then uncommonized in Africa. And truly, it was mind-blowing. It got to a stage with some of my colleagues. Anthony Bayo, we were privileged to meet. Okay. And when he was sharing insights, because me, what to jábọ̀ pé you are an abnormal person. Ìyẹn ẹ̀yin o. Mo sọ bẹ́ẹ̀. Okay, ẹ̀yin sọ fẹ́ nìyẹn. You are very abnormal. Okay. Because what he did is beyond normality. It is beyond King Kong outstanding. It is a standard for anybody to explore. You won't believe such a safari is in Ghana. It's Safari World 3-in-1 only Safari Homes and Property that you can explore right in the heart of Accra. Then you can go to Aqua Safari. Ìyẹn làwọn fọ́nrán tẹ̀rí tí a lò ní last week poolside àwọn èèyàn sì máa wò ní TV Africana. It was on River Volta, and what he did at the river bank amazing. But then it says eco parks where you can explore a cave, where you have the aquarium, just like you have the Shaka Marine in South Africa. Then you can experience wildlife. You feel some animals that are not seen, zebras and tortoise and a lot of other things. So it was mind-blowing.
That is in Ada. Okay. So then there is the Safari Valley. If you want to stay close to nature, you need to experience that Safari Valley. And you will think, let's be at the time, timber. I have to research again. The largest producer of timber in Africa is Nigeria. Ibo ni Ghana ti wá rí, ibo lẹ́ni ti rí nǹkan tó fi igi dá lára. Not even a timber tree, not one in abundance, not fish jacuzzi in the rooms. Ẹ sọ pé nígbà tí ẹ ń ṣàlàyé ẹ lè wá lọ fọwọ́ kan jacuzzi yẹn pé ṣó mi ò ní sínkèlè pé wá pé that owner. Bó wá sọ pé títí ayé ò fi parẹ́ jacuzzi tí wọ́n fi timber ṣe yìí. Waterproof ni. The pictures are there, waterproof. And for those who want to experience, well, I tell people some things about tourism. If you don't explore it, you can't experience it until you visit yourself. Some things were. They are better experience. The best teacher is experience. When you experience it yourself. And it is worthwhile for anybody to recreate. Ghana is close. And that is why we are planning to take as many people. Yes. Let's go and it's very informative, it's educative, it gives exposure. The experience will linger on. And you think Ghana today is the third cleanest country in Africa. And truly it is justified. Wow. Driving from Accra via Aflao to Tefle, Afife Adidome, Sugarcope, up to Ada. Unlike here where our streets are littered with deaths, even port of entry of our major cities or state capitals in Southwest as a case study. And one thing that a typical Ghanaian, we were in a meeting with the Minister for Tourism, State Minister, and when he was giving his speech, also our big brother Nigeria. Our big brother Nigeria. Okay. They accept. Our big brother Nigeria. But the truth of the matter is, as a nation, our team are playing a role, big brother here. Yes. A lot of them are depending on Nigeria. A lot of African countries I've been to, Gambia and what have you, they are depending on Nigeria's liberation. But about our liberated, though, things will get better. So, whether to Dawu, where the Safari Valley is a home and a place for anybody to visit. Wow. Our musicians who are most of the Onitonshi, they don't know that it's from the Safari World. They showed one of the video. In fact, I was privy to be given the apartment to the shoot to one of his songs. Okay, right there, yes. So it is a place that is Europe. We don't need to go too far to experience and explore, recreate, see nature in its reality. Wow. So there are a lot of things to help we need to open up Africa sincerely for Africa and starting with West Africa. Okay. Yeah. Ẹ bá mi sọ̀rọ̀ nípa oúnjẹ. Àwọn oúnjẹ wo ni ṣé oúnjẹ Nàìjíríà bó ní ṣe rí lẹ́nu kí ló kọ àwọn oúnjẹ wọn ní bẹ́ẹ̀. Oúnjẹ wọn in fact ìgbà tó dé ẹ̀gúsí tí wọ́n lórúkọ tán pé. Okay, àwọn náà lẹ́gùn sí i. Tẹ́ bá rántí rice àtẹ̀wà tó máa ń sè pọ̀. 1K, yes. Mo fẹ́ rántí tán pé 1K. I think 1K maybe it's a Ghanaian name. Okay. Àwọn tá à ń sè bí náà. Bàbá ń pè ẹ̀wà kan náà lẹ́wà 1K ṣé ti Ghana yìí náà ni. Yes. So I now discovered later that even Nigeria, Ghana together were the same. Benny. Separation. Till date, there is a place in Ghana, Tonje Oba, recognized by the government of Ghana, a Yoruba king, because one believe the entirety of that community, Boshe very huge in Accra, that they migrated from Ile-Ife. Okay. Until date, one Joba, Thomas coronation by governor, a president, Tiobawa in person, unsent representative. It's just to show that Africa we are one. The Western world has only put the sketch of what we call maps to separate us.
Berlin Conference wọ́n ti gé So wa to separate us. And Ghana was synonymous. We have a lot of things in common, both Ghana and Nigeria. If you recall very well, to justify, the Aburi peace meeting, Chukwuemeka Ojukwu and àti Yakubu Gowon was Aburi in Ghana. bẹ́ẹ̀ wọ́n ti lọ mutí. So we have a lot of things. This is a country that has celebrated over 10 years of uninterrupted power supply. So I was joking with some people that Jolo decree that Nigeria simultaneously all over the nation. Nationwide. 24 hours power supply. Can celebrate it. All over the nation. You can celebrate it for 24 hours. We know Nigeria. For state of Nigeria. Near everywhere. I'm Bombay. And people out there, they just say, "Oh, what that be okay? Ìṣòro tẹ́ pé àlégún." Everybody was saying that so possible, sha. But Nigeria pọ̀ ẹ mọ̀mọ̀ fi wéra wọn bọ̀dá. It doesn't matter. Ghana ọmọ tó nǹkan. Okay, ẹ jẹ́ aṣọ as a case study. Ẹ jẹ́ kí South West Nigeria, àbí North Central, can celebrate uninterrupted power supply. Okay. For just a day. Is it doable in South West? It is. Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara. It is. Ọ̀dẹ́rẹ́ Ẹdó ká celebrate ọjọ́ kan pé iná wà n'Íbàdàn, iná wà l'Óṣogbo the whole day. For now, I don't think, but I feel we can get there. And this is one of the things that is encouraging investors into Ghana. Tẹ̀bánú tí àwọn kan máa ń bí pé àwọn iléeṣẹ́ kúrò Nàìjíríà wọ́n ní Ghana náà lọ wọ́n lọ síbí wọ́n ní Ghana náà lọ. Ghana recorded over $100 million boost in its economy recently. So ẹ̀rẹ́nu mi gbàgà. Tẹ̀bánú tí pé ìgbà kan wà àrí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ wá sí Áfíríkà. Ó lọ orílẹ̀-èdè Ghana ó ní wọn dé. There are a lot of reasons to it. Kí ni security wa? It's a place that they hardly steal. And I have to investigate. Kí ló dé gan láwọn bí not even Accra tó dàbí epo làjú tó ṣe díẹ̀ gan is still a bit sane. Only because the mental culture is the visitors are like God sent, are like angels. So if you steal for them, you are stealing for God-sent people who have come to liberate you, inject money to the economy, bring innovation, do something. So they don't. Believe tí wọ́n nìyẹn. That's their belief. And one thing they do, kì í ṣe pé àní believe ń bí, wọ́n ní right from elementary stage, not to mind Bible mentality yẹn into them, to the children. Just Ghana. Yeah. Baba, you've learned a lot. Culture, people, the environment, the food you are talking about, no doubt, a lot of foods won't have been tiwa. The eba, what I ate eba very well. The fufu is like our fufu here. Bó lọ bẹ wọ́n rí ẹ dákun. Wọ́n lọ bẹ dọkunu ní o anko ọbẹ̀ groundnut soup anko. They have food. In fact, èèyàn oúnjẹ asafo oúnjẹ at a level. Wow. So they have food, but the only thing, there is this war. Totally the global war between Nigeria and Ghana. Okay. And that's the jollof rice war. Ogun jollof. The jollof rice war. No doubt about it. Tí ọmọ Ghana bá wá, if they are listening to me, let the Ghanaian taste the original recipe of a Nigerian jollof rice and taste yours. You will give it to Nigeria. Lórí yẹn. I tasted it very well. Kò súnmọ́ ti Nigeria rárá. So kàn yé gbé sẹ́gbẹ̀ẹ́ ara mọ́. Mo jẹ́ ẹ̀ parọ́. Mbẹ̀hún bọ́mọ bá da káwé ọmọ ẹni ò ní ṣètì bẹ̀bẹ̀ rẹ̀ káwé lẹ̀kẹ́ sí di ọmọ ẹlòmíì mo jẹ́ jọlọ́ọ̀fù àwọn mo jẹ́ ní Paris jọlọ́ọ̀fù àwọn Ghana bí ìgbà tó dà wóró wà níbi ìgbà tí gọ́ọ̀mù mọ́ra wọn bí ìbàjẹ́ jọlọ́ọ̀fù gidi ni o ẹ̀yin ọmọ yẹn wa ó náà dá o. àwọn náà gbé nǹkan wọn ni. bọ́ jọlọ́ọ̀fù Nàìjíríà yìí gbé fún. And one thing that will shock you is in Ghana, in the entertainment world, out of every 10 songs, Nigerian songs is about 7. Wọ́n kó wa jẹ. Wọ́n tún gbọ́n fíìmù wa mọ́. Unfortunately, ọ̀dọ̀ wọn dẹ̀ láyé hip hop ti bẹ̀rẹ̀ o. That we call our own hip hop today in Africa. But yes, and that's what Nigeria is. Bọ̀dá mi, ìròyìn ò ta fojú bà, gan ni àfijì ni. Títí ẹlẹ́dàá mọ́ gba ẹ̀mí mọ́ dá wa dùbúlẹ̀ sórí àìsàn kó sì ṣe dáadáa fún kó wa. Títí ìrìn àjò wa tọ́ àwa yẹn títí yóò fi tásìkò tí àwọn olólùfẹ́ ti ń gbọ́ mi káàkiri àgbáyé tí a fi jọ péjọpọ̀ láti rìnrìn àjò yìí
ẹ̀jẹ̀ àfilẹ̀ bẹ́ẹ̀ ẹ má jẹ́ disclose ẹ̀ tán. Thank you so much. You're welcome back home, bro. Dr. Tokunbo Dagunduro. Ẹ máa yé jẹ. All right, ẹ jẹ́ a sáré yàbí kó tó di pé a máa lọ kúrò lórí ètò. Mo sọ̀rọ̀ nípa Ethiopia ti set $10 million investment requirement fún tí wọ́n pè ní 10-year golden visa program. Wọ́n fẹ́ fi máa attract high value foreign investors, àwọn olùdókòwò láti ilẹ̀ òkèèrè wá sí Ethiopia. $10 million investment. Ṣé irú ẹ̀yin sẹ́ẹ̀tì yín báyìí ni wọ́n sọ ni ẹ̀yin olówó yalumọ ẹ̀yin bí ọ̀rẹ́ Dangote Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá Mike àtẹ̀mí náà ọ̀rẹ́ àwọn sẹ́ẹ̀tì àwọn Adénúgà lèmi náà o torí àmì tẹ kọ́ wú o. It is everybody ni Ethiopia open up sí. Okay. For them tẹ́ bá wo ìròyìn yẹn that news is not discriminating about a particular country. If you have the wherewithal and the resources tell you never meet criteria ẹ jẹ́ àpè ní more or less ẹ̀kọ́ táyé ní àwọn western world pé ní entrepreneurship visa. Okay. Ṣé ìṣerú ẹ̀ tí Donald Trump ń sọ ń jọ yẹn but sẹ́ríà ní tiẹ̀ yẹn ó fi yẹn dá discipline ó fi yẹn discipline. ìyẹn ó fi ṣe check in tiẹ̀ ni so nǹkan tí Ethiopia fẹ́ ní pòkè o they are looking every country is becoming proactive. Nǹkan tó ń ṣe yẹn Tanzania is doing the same. Rwanda lately did something similar. Okay. So tẹ́ bá dẹ̀ rí pé most of these countries wọ́n open up visa regime wọn to ensure that at least investors come. Tẹ́ bá wọlé sí yìí they have a particular structure that ẹni tó bá fẹ́ wá minimum amount entry level we have $50,000 ní $100,000 ní o as the take off ipe okay o to qualify ẹ o fún visa yẹ o and the benefits ó fún láyé láti kó yàwó kọ́mọ wá wájú kò sínú yẹn dálé iṣẹ́ ẹ lẹ̀ there is a tax holiday there are a lot of things to it bank arrangement láti open bank and co ó wà ń bẹ̀ so and this will be very easy for Ethiopia to do because one the aviation is top notch connectivity is not an issue. Ethiopian Airlines is one of the oldest African airlines. And Ethiopia is cradle of mankind. Yes, by history. By history. And there's still a debate that the first university in the world, education started here from Africa. But argument is between Algeria, Morocco, and then Ethiopia. So, Emo, and like you said, in the biblical days, Ethiopia has been around. Yes. So, by history, a lot of things were one thing open up to some Ethiopia. So if they are doing this, at the time the same Ethiopia was a world power, just like America Shijeleni, according to history, just like Egypt at the time too. So Ikotonshi is not bad. To open up its economy, it shows that a lot of things have been put in place back at home. Is it power supply, road network, infrastructure, anything you can think of? Because for you to be able to say, okay, investors do come, you have put a lot of things in place to woo investors to come into that country. And one thing about àwọn orílẹ̀-èdè kan wà nílẹ̀ adúláwọ̀ tí mo kàn ní this flair fún bí personal interest. Rwanda, South Africa, Ethiopia, Kenya, Ghana àti bí mélòó kan. Ẹ wo Ethiopia yìí, maybe because Ethiopia yìí jẹ́ orílẹ̀-èdè kan tí I won't be iṣẹ́ mọ̀ pé iṣẹ́ tẹ̀yìn gbà nìyẹn. Will I be wrong to say Ethiopia ló operate the best airline in Africa? Africa ni mo as in terms of size, in terms of investment. Àwọn ló ní airlines tó pọ̀ jù l'Africa. Tẹ́ bá mi bí a year ago tí mo ṣe ìwádìí tèmi o. Well, you the biggest airline in Africa. Èkó mẹ́ta la máa fi ń wò wọ́n. One, kí ni number of aircrafts wọn. Number two, kí ni reach wọn in terms of connectivity to other parts. Ethiopia go up to Far Asia, Middle East, Europe. So one go far, and they have interline agreement with they are one of the Star Alliance airlines. So
èyàn make a connectivity easy for one. They have the widest coverage. So with that, I will say your statement is justified. Thank you so much, sir. Àwọn tó ń súnmọ́ díẹ̀ Kenya Airways ni o, Egypt Airline ni o, tọ́pọ̀ àwọn náà ń bọ̀. So South African Airways gradually. But truth be told, the biggest African airline, I'm not marketing them, but that's the truth. For now, Ethiopia ni. So, and I hope one day Nigeria too will be up and doing. In those old days, the only airline don't compete with Ethiopian Airways was Nigerian Airways. Was Lelo. Was Nigerian Airways. So, but where is Nigerian Airways? Or where is our national carrier in the global airspace now? I'm a bit lọ́wọ́ Seri Adika àbí kí ni orúkọ wọn lọ́jọ́ tí ó kù ọjọ́ mẹ́rin tí Buhari ó parí ìjọba. Okay, Addis Serika. We ask them at àwọn ìjọba tó ti wá. Ẹ já gbàgbé ẹ jájà mi lórí ẹ̀. Tó bá di ọjọ́ mẹ́jọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kí a padà sí ẹ̀ka aviation sir. United Nigeria Airlines torí pàpẹ́ ní United Nigeria Airlines káwọn èèyàn má lọ rò pé bóyá kí wọ́n má lọ rò pé bóyá Nigeria ló ní private ni àmọ́ gbà sí Nigeria. Àwọn èèyàn máa ń mistake kan. There is United Airlines which is an American airline tó ń fò láti orílẹ̀-èdè Nigeria and there is United Nigeria which is a indigenous airline owned by a Nigerian. So yẹ kí wọ́n fò domestically wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ àwọn regional flights kankan náà Gambia, Accra wọ́n ti bẹ̀rẹ̀ àwọn yẹn but United Nigeria is a domestic carrier. Àwọn náà look at láti expand into the international route. Ní ọjọ́ mẹ́jọ bọ́n ṣe fẹ́ expand yẹn torí mo gbọ́ pé wọ́n fẹ́ máa ná London wọ́n fẹ́ máa ná America wọ́n fẹ́ máa ná Dubai àti bẹ̀ mú láti ṣàgbéyẹ̀wò rẹ̀. Brato Kumbo, thank you so much for your usual support on this show. Thank you so much for being a wonderful partner. It's a pleasure. Ẹ bá ń kí wọn ní Rhapsody ò ní dàrú Fresh FM Nigeria ò ní bàjẹ́ Bayo Faleke àti People and Places kò ní wọ̀ ọ̀kun. Ẹ̀yin èèyàn ẹ wá pè mí o ẹ já mọ́ bára wa sọ̀rọ̀ kájọ ṣe business together ẹ gbé ìpolówó wá ẹ lè ṣèrànwọ́ fẹ́tọ́ ẹ pé Bayo Faleke ẹ dá wa lọ́lá kí ètò yìí kó lè máa gbèrú káwa náà kó máa di ẹni tá à ń ṣèwúrí fún ẹ gbé ìpolówó wá sórí ètò yìí káàkiri àgbáyé ni wọ́n sì ń gbọ́. Nọ́mbà tẹ́ pè 080 64 304 773 080 64 304 773 bójẹ́ láti ilẹ̀ òkèrè lẹ́tí ń pè +234 ní kóòdù Nàìjíríà tẹ́ máa fi sí +234 80 64 304 773. Ẹ ṣé o tá a jọ gbọ́ People and Places fún tọ̀sẹ̀ yìí ọjọ́ mẹ́jọ ní kẹjẹ́ ká tún jọ pàdé òjàre. Vincent ẹ̀dà ọ̀mẹ́minẹ́ ọmọ mi náà lọ́mọ mi náà bàbá Eléhoro of Fresh FM. Ẹ já pàdé lórí Fresh FM Nigeria P&P ńjọ́ mẹ́jọ. Bye bye. Hi, I'm Ozioma, and I'm always tuned into my favorite radio station. Fresh. Look what I brought for you. Yes, I know